We want to place emphasis on the pronunciation of this Yoruba alphabet. A ó tún wá tẹ̀síwájú nípa fífi òwe sí. We will end it with proverbs to make us understand them better, and some of them as well we use them just in sentence to aid our understanding. A ajá, a ajá, ajá kìí rorò, ó sọ ojúlé méjì. B bí bàtà, bí bàtà, a kìí yángá bàtà lójú ẹni tí kò lẹ́sẹ̀. Dí dòjé ni a fi ń ká kòkó. Ejò, kọ́kùnrin réjò kóbìnrin pa á, kóbìnrin réjò kọ́kùnrin pa á, kéjò kó má ti sálọ ni. Ẹyẹ, ṣẹ̀ṣẹ̀ lọmọdé ń yọ̀ mẹ́yẹ. Fìlà, ikú tí ò bá pani tó bá ṣí fìlà lórí ẹni ká máa dúpẹ́. Gèlè ò dùn bíi ká mọ̀ ọ́n wé kò dàbí kó yẹni. Gbágùdá ni a tún pè ní ẹ̀gẹ́ ni a fi ń ṣe gààrí. Haúsá, orúkọ tó wuni là ń jẹ́ lẹ́yìn odi. Àbẹ̀ní délẹ̀ Haúsá ó dàbókí. Ìwé ní sọ ní di ọlọ́là láwùjọ. Jí, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní jí ni àwa ń pè é. Jí jagunjagun ni àwọn tí à ń pè ní sójà. Kìnìún olólàájú, akọmọ ńlà láì lábẹ́. Lí, labalábá dìgbòlẹ̀gún, ó dìgbòlẹ̀gún aṣọ ẹ̀ fàya. Mí, màálù tí ò nírù, Ọlọ́run ní baálé ẹṣin. Ní, náírà ní owó ilẹ̀ wa. Owó àpèkánúkò, owó ò ní wọ́n wá o. Àmín. Ọ̀bọ, ẹni tí ó mọ̀ ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ. A kìí pe eléyìí ní pí. A kò ní àpápá nílẹ̀ Yorùbá, àpápá òun ni a ní. Pí ni a fi ń pè é. Pí paramọ́lẹ̀, àkekèé ń yẹ́yin, paramọ́lẹ̀ ń dàgbà. Àwa ní pé oró tán nú ọmọ ẹranko, ta wá níkà. Rí, a kìí pè ní ààrò nílẹ̀ Yorùbá, rí là á pè é. Rí ràkúnmí ni a fi ń ṣe tíńkó. Sí, sọ́bìrì, rẹ́lẹ́rẹ́lẹ́ ni bàbá mi, sọ́bìrì wúlò fún púpọ̀. Sọ́bìrì, ṣí, bí ká pe Adésínà, Fọláṣadé, Ṣọlá. Ṣí, Ṣàgámù, ìlú kan ní ìpínlẹ̀ Ògùn ní Ṣàgámù. Tí, tata jẹ́ kòkòrò, a kìí jẹ. Úkùúkù ni ọ̀rẹ́ mi. A máa pe Ògbómọ̀ṣọ́ ní Ògbóṣọ̀ṣọ́. Àwọn tí a ń pè ní úkùúkù ni àwọn tí ó jẹ́ àjèjì nílẹ̀ Yorùbá tí wọn kò gbọ́ èdè wa. Wí, wóróbo, òpònú kìí ta ọ̀yọ́, abunú kìí ta wóróbo. Tópònú bá ta ọ̀yọ́, gbogbo ẹ̀ ni ó fi ṣe ènì. Yí, yànmùyánmú ni a tún mọ̀ sí ẹ̀fọn. Yànmùyánmú, ọmọ aráyé ń pàtẹ́wọ́ fún yànmùyánmú, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé ikú ló fi ń ṣeré.
ibí yìí ni álífábẹ́ẹ̀tì Yorùbá parí sí. Àwa ò ní Z o, a ò ní X, a ò ní C eléyìí tí à ń kọ ní búrótó. Àwọn eléyìí ni álífábẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé àmì ń bẹ lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní ọjọ́ iwájú. A ó tún máa yànnàná ẹ̀. Ẹ ṣeun tí ẹ̀ ń bá wa lọ.